mo kí yín o ní gbogbo ibikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ mi. Abíọ́dún lèmi ń jẹ́, bàbá tó bí mi ló ń jọ́ Láwuyì. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ òwe yìí rí? Bí egúngún bá ń léni lóko, bí tipá ń kọ̀ kọ̀kọ́. Kí òwe ó máa jẹ́ ti gbogbo ẹ̀yin àgbàlagbà o. Bí egúngún bá ń léni lóko, bí tipá ń kọ̀ kọ̀kọ́. Ìtàndòwe ni òwe náà. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ ní ìgbà láéláé tó bí òwe náà. Ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ ní Ọ̀yọ́ ilé lásìkò Aláàfin Abíọ́dún Adégòólú. Eégún kan ń bẹ nígbà náà tí wọ́n ń pè ní Páńkọ̀kọ̀. Eégún ilé Lábala ni. Bóyá ẹ̀yin ti gbọ́ rí wípé ọ̀kan ògbé kan bí eégún ilé Lábala. Eégún yìí jẹ́ eégún tó fẹ́ràn ẹ̀kọ́ púpọ̀. Àwọn àgbẹ̀ àroko bọ́dún dé, wọ́n sì máa ń ta eégún yìí lọ́rẹ lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí wọ́n ní sí i. Táwọn àgbẹ̀ bá kéré oko, wọ́n á máa fún eégún yìí ní àgbàdo tó pọ̀ nítorí pé tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ní eégún náà fẹ́ràn ẹ̀kọ́ púpọ̀. Wọ́n ń fún ní gbogbo ẹ̀bùn wọ̀nyí láti fi ìfẹ́ tí wọ́n ní sí eégún náà hàn ní o. Ó wá tó àkókò kan. Àwọn àgbẹ̀ ò rérè oko bí wọ́n ti ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́. Èyí ló fà á lọ́dún náà tí wọn ò fi lọ mú ìsákọ́lẹ̀ bá Aláàfin Abíọ́dún Adégòólú. Eléyìí bí Adégòólú nínú gidigidi. Abíọ́dún Adégòólú bá pe gbogbo àwọn egúngún jọ. Ó ní kí wọ́n máa ti inú oko dénú oko, kí wọ́n máa ti abúlé dé abúlé, kí wọ́n máa ti ìletò dé ìletò. Ó ní kí wọ́n lọ máa gba ẹ̀tọ́ wá lọ́wọ́ gbogbo àgbẹ̀ tí wọ́n bá ti rí. Ìgbà tí àwọn àgbẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní rí eégún Páńkọ̀kọ̀ lára àwọn eégún tí ń lé àwọn àgbẹ̀ nínú oko, wọ́n wá wò wípé ọ̀wù ṣe bí bẹ́nu bá tiẹ̀ jẹ ó yẹ kójú ó tì. Wọ́n ní bí gbogbo eégún bá ń léni lóko, ó wá yẹ kó tọ́ sí Páńkọ̀kọ̀ bí. Lẹ́yìn tí wọ́n yanjú aáwọ̀ náà tán pẹ̀lú Aláàfin Abíọ́dún Adégòólú, àwọn àgbẹ̀ wá foríkorí. Wọ́n ní ohun tí ò jẹ́ kí àwọn orí àgbàdo bíi tàtẹ̀yìnwá lọ́dún náà ni wípé àwọn àparò ló wá ń wú àgbàdo náà nígbà táwọn bá ti gbẹ́ tí ò jẹ́ kágbàdo náà ó wù. Wọ́n wá wò pé kí làwọn lè ṣe. Ẹnìkan nínú wọn ló wá mú mọ̀ràn wá pé níwọ̀n ìgbà tó jẹ́ pé tí àwọn bá rí eégún Páńkọ̀kọ̀, ẹ̀rù á máa bá àwọn. Wọ́n ní káwọn náà ó kúkú dọ́gbọ́n, káwọn ó ṣe nǹkan kan sínú oko àwọn bíi eégún Páńkọ̀kọ̀, kí ìrírí nǹkan náà ó jọ ti eégún Páńkọ̀kọ̀, pé bóyá ajẹ́ lé àwọn àparò tó ń wú àwọn ní àgbàdo náà sẹ́yìn díẹ̀. Wọ́n bá gbìmọ̀ pọ̀ o. Wọ́n rí igi mọ́lẹ̀, wọ́n wá wọ aṣọ sí lọ́rùn, tí ìrísí rẹ̀ náà fi dàbí ti eégún Páńkọ̀kọ̀. Fún ìyàlẹ́nu, láti ìgbà náà, ẹni tó bá ti níṣẹ́ ìrúboko yìí nínú oko, àparò ò lè wọnú oko wọn mọ́ o, torí wípé gbogbo ìgbà tí àparò bá ti fẹ́ wọnú oko wọn lọ wú àgbàdo ni wọ́n máa ń wò ó bíi wípé ènìyàn wà nínú oko. Orúkọ tèmi ò yí padà o, Abíọ́dún lèmi ń jẹ́, bàbá tó bí mi ló ń jọ́ Láwuyì. Ǹjẹ́ títí dìgbà míì tá a tún máa pàdé. Ojú àṣà kì í rí bí, tàwòdì kì í rọ́ràn. Ojú gbogbo wa ò ní rí bí o. Ó dìgbà o.